ọ̀fẹ́, Egbe àti Kananko. Tí àwọn nǹkan yìí ṣé lóòótọ́ ni àbá ń parọ́? Agbára ń bẹ ńlẹ̀ kóòtù òjìire, oògùn abẹnugọ̀ngọ̀ sì ń bẹ níbi títí ń mí. Ọlọ́run má jẹ́ á sí àwọn àgbà. Wọ́n ti lo Kananko fẹ́mi rí. Bó ni ìyá mi ṣe mọ dédé aago tí wọ́n padà wá torí wọ́n ti lọ láti nǹkan bí aago 7 alẹ́. Ìrìn ọjọ́ ta sí Kòròdú lèmi àti wọ́n sì rìn nígbà tá a wá. Ṣé ìyá mi tó wá rìnrìn ọjọ́ ta sí Kòròdú padà lọ? Ṣé wọ́n tó rìnrìn ọjọ́ ta sí Kòròdú padà bọ̀ ni? Bá a ṣe kúrò nínú ilé agbára bàbá ń ta bọ́ wájú ta rẹ̀, a rìn bí ẹsẹ̀ bàtà 2 síwájú. Bàbá yẹn bá pe ìyá mi padà. Bó ṣe wọ́n pe wọn padà, wọ́n jọ bọ́ sẹ́yìn wọn sọ̀rọ̀ kan, ìmọ̀ tán sọ. Nígbà tí ìyá mi ó padà dé, wọ́n dì mọ́ mi bí ìgbà tí ẹ̀yàn kó lólùfẹ́ ẹ̀ mọ́ra. Tí mo rí gbẹ̀yìn nu. Tí wọ́n padà rí, iwájú ta lé bàbá ìyá mi láti bá ara wa lẹ́nu ọ̀nà. Àṣílẹ̀kùn àwọlé. Bá ṣe ń wọnú yàrá tí ìyá mi sọ pé jókòó ń bẹ̀ òun. Jókòó ń bẹ̀ òun bẹ́ẹ̀ ni bàbá ìyá mi kánlẹ̀kùn. Bí ìyá mi ṣe gbóhùn rẹ̀ bọ́ ní, dákun.